Well, I'm a jacking back, okay, and you're me. Mokin, Niwa Mokin, Lay Mokin, Lani Bokin, Biki Bitabas Lamfani. Let's my woman jacket, Jadrag, Banla Yarim Lumabi War, or none, ye. Tioto solo, well, name my son, Emma Bino. I will be tatty Lamfani, Latin Mokbora, I'll be tatty Lamfani, Latin Mok by Darawa, Unsoma Lok, Ubenya, and Nissan by Lokwe, Ubana Laman, Katin Selekakri, or Lady Location 9. Ante tu faja o sima boba sigba una ni asijomo barawa so iroyin edun iroyin ayo iroyin finu lokan bale ti mo gbo una ni mo ni kin tete je ka yanyan mi o gbo boye yin o ti gbo eyin te ba si gbo eja kira wa pa ko orire kini ni iroyin edun na kini iroyin fokan bale na kini iroyin ti fun ni nireti na una ni wi pe oloye Sunday Adeyemo Igboho sa una ni ile ejo ti so wi pe Ajo DSS o gbodo le kakiri akoko niyan ajo DSS o gbodo attempt lati mu won o gbodo yo lenu won o gbodo dalamu o de ni eto lati pada sile enikan kan o de ni eto lati lo yoju wo nile lati dalamu nile e attorney general of the federation ko leto lati yo lenu enikan kan leto lati te eto e lojumole latari wepe ile ejo giga ni ipinle oyo ona ni o fi ofin de won o de ni oloye sunday bo ni eto ati ore ofe labi ofin lati mo rin lati mo yan falala titi igbejo fi waye pada ni ojo keji din logun osu ta waye iyen ojo merinla si asiko yi ko tan sibe o agbejo ro oloye sunday adeyemo o bere lowo ile ejo wepe ki se wepe ki won o fi oloye sunday gbo sile lasan ko mo rin ko mo yan fanda bi ki se wi pe awon kan ini e nka lo mo ni e ti ajo dss baje tabi ta le so wi pe orilede nigeria ti won baje
nile e bi pe dandan ni ki won sanwo gba mo binu fun akoko ona ni bi won se ba inu ile eje ti gbogbo wa ri ikeji ona ni bi won se yinbon fun gbogbo oko ayokele to wa ninu ogba inu ile patapata eleketa ni wi pe won payan nibe won ko awon eyan lona ito ati papa won to wa declare wanted lona ti o bofin mu ile ejo ni agbejoro oloye Sunday Igbo oni latari eleyi fun kan fun mato ti won baje awon kan ilonu le ti won baje pe ki ile ejo ko so fun ajo DSS lai besubegba lati san 500 million naira 500 million naira gege bi owo itanran fun oloye Sunday Adeyemo Igboho and again ko tan sibe ki won san 5 billion naira fun pe won te to e mole won payan ninu ile e lona ito nde ni pe ta ba fi arrest eyan ki se pe ka ko mo lo nipa iyaka ki se pe ka fo igana wole nipa iyaka ki se pe ka de ki awon eyan mole ka de mo yin won nban like se nu gbo la wa like se eran la fe pa gbogbo eleyi o na ni ile ejo ti wa fi otele ngbe enikeni o ni eto lati yo oloye Sunday Adeyemo lenu lati dalamu lati ni lokan pe awon fe mu lati te eto e mole lati wa lo lona ti o bofin mu iroyin ayo iroyin dunun ni looto la te ba wo dada iroyin meji ni a fe gbo loni ta si nigbagbo wi pe eti wa ma gbori lona mejeji ikeji ni ti awon eyan wa mejeji la ti ajo DSS ko lo silu Abuja oni ni ile ejo pa lase ehan pe won lo sile ejo boya ijeta abi jerin ohun ti awon mejo ni ajo DSS ko lo si waju adajo ehan pe tele tele won kokko ka won merin lo later won ko awon mejo lo ile ejo wa pa lase wi pe ki won ko awon mejeji la wa loni pelu ore ofe Olorun pelu ogo Olorun won ko awon mejeji la lo loni ta si nigbagbo wi pe eti wa o gbori adura wa niyan pe eti wa ma gbori irete ti wa fe gbo una ni wipe ki won da awon eyan won yi sile layo ati alaafia ki won ni ki won ma lo sile won boya by bail tabi ki ile ejo pase fun ajo DSS lati yonda won pe ki won ma lo iroyin idunun ta tun fe gbo ni dakeji nu bo ba se nje titi kile o to su pelu ore ofe Olorun won wa jabo fun ile ti mo gbo una ni mo ni ki wa so fun and again ibere mi ni wipe nje orilede Nigeria nje won bowo fun ofin nje won bowo fun rule of law ile ejo pa lase nje won tele ase ile ejo iyen ki senu ti wa iyen ki sowo ti wa eja dejo le kaliba rimo eja mo wo nkan ti won o se a ka wo e mo to mo ba fe ku yo towo ya eku wa ni en ti yo ba kabuku bo ti be lo soke okun yo kabuku e wale na ni a nreti ki oloye Sunday Adeyemo Igboho ko lese lodo enikankan ko ni ejo je lodo enikankan bi ti wu kori gbogbo nkan to ba ti ni ilana to si ni eto to si ni ofin sise ntele o na ni won ma nto pelu ore ofe Olorun ojo keji din logun osu e o na ni igbejo nte siwaju nipa ejo ti agbejoro oloye Sunday Igboho ti won fi siwaju ile ejo ki lo mu won lo sibe ona ni wi pe won gbo firin firin npe ajo DSS won fe je gaba lori apo ikowo si iyen akanti bank account oloye Sunday Adeyemo iyen lo fa ti oloye Sunday Igboho fi file case against ajo DSS pe won gbo ki ile ejo restrict won pe won o ni eto lati je gaba lori akanti awon itumo eleyi ni pe won fe freeze akanti won so ile ejo de ti so wi pe enikeni o leto lati freeze account oloye Sunday Adeyemo pe enikan kan o gbodo fowo ka account e ki won fi account e sile law abiding citizen ni kan je ko rin ko mo rin ko si mo yan fanda akanda a lo roro lenu bi tejo mi o fe gba yin lasiko papapa na ni mo fe se tori pe bi royan se je yajo yajo o na ni mo ni kin mu idunnu ohun ifini lokan bale ohun kin mu wa fun ni yajo yajo ko Olorun o je ki ti wo gbo ri dele lagbaro Olorun ire loju owo ri ire la ma ri ire loju owo ri ire le ri lagbaro Olorun awon eyan wa to wa nilu Abuja won bo wa ba wa nile layo atalafia oloye Sunday Adeyemo Igboho on bo nile
layo ati alaafia mo kin mo yin mo lo ilogbo enu mo si kin pe ku aduro ti e ku atele e ku ojojumo olorun alayo ni fi wa won ra wa anu olorun alayo ni fi sile iku oni semi wa legbodo wa lati damu oni de ba wa e ni fi po si gbore yin emi akanda na oni fi matin igba temi titi igba ta tun lafani ati pade e mo gbagbe lati like ke follow page mi yi lori Facebook akanda ora wi konpe mo gbagbe lati subscribe si YouTube channel mi na akanda ora wi konko live e wa ide Yoruba TV ikorita ko yi mi ati be be lo be ba ni nkan pataki te fe ka jo so e ja so lori WhatsApp nikan +234 904 851 9362 +234 904 851 9362 ko to di pe ma yonda yin lati lo e gboro lenu agbejoro oloye Sunday Igboho gangan fura won ke le mo wi pe iroyan ki se ofege akini abe ki awon eyan mo yin sa oruko mi ni oloye yomi ali oyese eyin ni mi ni agbejoro oloye Sunday Adeyemo ti wa yi mo si Igboho sa kini ile ejo yi awa si ile ejo ebe ile ejo se dabobo labe ofin omo niyan fun olugbejo wa oloye Sunday Adeyemo fun to sele ni ile ni July 1 ti won pa eyan bi alapata ti won o dariji olongo pe won ba popo nkan ni re je ni popo moto to wa nle won yin bo ni bi to lo fi ni to sin se ijoba tiwa tiwa nda fi wa sile ejo pe ile ejo e gba ejo arakunrin ro titi ti a fi rojo ko mo da na mu mo ti ka fada wa ni jo merin la ile ejo si wa jide bayi se ina yin to si ile ejo ti fararun gege bi idabobo awon eniyan lowo awon agbefunjoba se ile ejo ti fun ni anfani bayi bi pe o le yan fanda laarin ilu won gboro yin bo won gboro pa won gboro dabo won gboro lo si ile e kan lo ma fatu kan lo yin bo si nkan ton ri ile ejo ti dabo fun ojo merin la ta fi pada wa telefon ti awon se lori e elo ni owo te so fun ilejo lati so fun ni Yoruba ṣugbọn n ta n beere fun ti inu ile ti won baje ati moto ti won baje ₦500 million la n beere ṣugbọn fun ẹtọ rẹ labẹ ofin ati bi won se pa eyan pe dan pa lapata a n beere fun ₦500 billion meji ni ikan n to se foju sun bi moto bi ceiling bi window ti won baje ati keji gẹgẹ bí ẹtọ rẹ o tí o sun tí o dẹjẹ dáyé rí pẹlú ìdájọ tí iléẹjọ gbé kalẹ ẹsẹ ṣáré sọ pé ọgbẹni Sunday Igboho wọn fi láti yan fanda ó lè yan fanda bí ọmọ ọba bí ọmọ nàìjíríà tó lẹtọ wọn ni wọn gbọdọ pa wọn gbọdọ ti mọlé wọn gbọdọ dókòkò mọ wọn sì gbọdọ lọ sílẹ lọgànjọ àbí láàárọ kan gbọdọ lọ sílẹ rẹ tó iléẹjọ sọ nìyẹn ìdájọ tí iléẹjọ wa gbé kalẹ yìí fún ọjọ mélòó ní ṣe fún ọdún kan yàtọ fún ọjọ mẹrin lata padà wá à ń padà bọ ní on the 18th sin so still on the 18th àwọn iná ráyè ro tiwọn inú wa sì dùn wípé a pe amòfin àgbà orílẹ̀-èdè nàìjíríà ọ̀gbẹ́ni malami amòfin àgbà ní sáà ni mo pé yóò tẹ̀lé ohun tí iléẹjọ sọ. tó wá jẹ pé àwọn tí ẹ pèlè ẹjọ wa sọ pé tó àwọn òtẹlẹ ń tí ilé ẹjọ sọ tán kí ni ká má wí ní bọọlù mari wa amòfin àgbà ní alàgbà malami amòfin sam bí èmi náà ni a ní ọ̀pọ̀lọpọ̀ jìyà tó wà fún àtàbà tẹlifù kò ní ká má rí ni kò lè má ṣe. kí ni ọ̀rọ̀ gbẹ̀yìn fún àwọn. èmi ò lọ́rọ̀ gbẹ̀yìn torí mi ò tí kù ìmọ̀ràn mi ni ìmọ̀ràn tí mo ní ni pé kí àwọn àgbẹ̀ fún ìjọba kọ́ ni pé àwọn ń ṣe gan náà tó bọ́ òfin mu nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a rí yìí wọn ni afẹ́ràn ìjọba tó wà ní ipò lọ́wọ́lọ́wọ́
so won ton se n ba lo yi awon to sumo won kan te ba dile Sunday to wa ri eje to da le yo ri pe n to to omo Yoruba won wa ninu atawo nda opolo lo le yo won ku mi ti mo ri ni oruko ile kan sir loye yomi aliyu sen ashinge mi sir ko juba na lo o iroyin ayo to ye ka celebrate ni sugbon ko ti to celebrate afigba ta ba foju wari oloye Sunday Adeyemo Igboho yo ye ni ko ni ye le olohun o ke bo se ke mo re ni ke oba omo ka ba God bless you all ina o ni tanwo yin e o ni di alairin te ba tin to ba po owo le mo mu jade e ni mo nira apo sasa mura igbe apo yin o ni gbe anu olohun alayo ni fin sile bye for now.